everything. To make sure that she make heaven. Ó ń ṣeun gbogbo láti rí dájú wípé òun dé ìjọba ọ̀run. So people they will be looking at her at your age. I mean, you are very close to the grave. Why are you burdening yourself? You are not young. Even if you accept Jesus now, or if you are still doing as you are doing now, keeping to holiness, righteousness, and purity of life, how many years will you enjoy? Why can't you abandon everything? Even now, do you know there's heaven, there's hell? Àwọn èèyàn ọ̀rọ̀ ó jẹ́ ẹni tí ó ní ìpòǹgbẹ ìjọba ọ̀run ní ọkàn rẹ̀, ó sì ń sa gbogbo ipá rẹ̀, ṣùgbọ́n àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́lù wípé pẹ̀lú bó ṣe dàgbà tó yìí, ó sì ń lépa ìjọba ọ̀run, ǹjẹ́ ó ti ẹ̀ mọ̀ bóyá ọ̀run rere wà bí ọ̀run àpáàdì wà bí. This woman will look at them and say, you don't know anything. Arábìnrin yìí á wò wọ́n, á wò á sọ fún wọn pé ẹ mọ nǹkan kan ni. The woman will tell them that, look, if I keep to the standard of the word of God now, a sọ fún wọn pé tí n bá wà ní ìbámu pẹ̀lú àgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. That it cost me nothing. Kò ná mi ní ohunkóhun. To be holy, to be pure, to be righteous. In fact, it gives me joy and happiness in my heart. Wípé láti gbé ìgbáyé wà mímọ́, láti gbé ìgbáyé òdodo, láti máa rìn ní ìlànà Ọlọ́run, ayọ̀ ló ń fi fún mi. So she said, it cost me nothing. Ó ní kò ná òun ní ohunkóhun. But, ṣùgbọ́n, if I get over there, tí n bá wá dọ̀hún, and I spend my life carelessly here on earth, tí mo sì lo ayé mi ní ìgbé ayé bó bá ṣe wù mí níbí, and eventually I go there, I discover there's heaven. Tí mo wá dọ̀rùn, tí mo wá rí pé ọ̀run rere wà, ọ̀run àpáàdì wà. And that time, there's nothing I can do again. Ní àkókò yẹn, kò sí ohunkóhun tí mo lè ṣe mọ́. She said, it will cost her everything. Ó ní yóò ná òun ní ohun gbogbo. But for her now, to keep to the standard of the word of God, it costs her nothing. Wípé kó ń gbé ìgbáyé òun ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run kò náà ló kó. But getting there and discover there's hell, say, oh, she will be doomed for life forever, and it will cost her everything. She must have labored for everything. In fact, I mean, when something is costing your life, eternal is your eternal place of rest. Well, what's the essence? Wípé nígbà tí ó bá wá dọ̀hún tó ń rí pé ọ̀run àpáàdì wà, yóò ná òun ní ohun gbogbo, kí wá ní àǹfààní nígbà tí kò sí ọ̀nà àbáyọ mọ́ tí yóò ná ní ohun gbogbo. So that is why I want to appeal to us this evening. Ìdílé lè tí mo fẹ́ fi rọ̀ wá ní àṣálẹ́ yìí. That if they come to you to say, why are you bothering yourself? There's a 11th hour grace. Please send such an individual away from you. Ìpè tí wọ́n bá tọ ìwọ náà wá, tí wọ́n sọ fún ọ pé orí ọ̀fẹ́ wà gẹ́rẹ́ tó bá kù díẹ̀, kí ìṣẹ́jú àyá wà, kí àkókò tó ipò orí ọ̀fẹ́, sọ fún ọ pé kí wọ́n kúrò ní ọ̀dọ̀ rẹ. They could be citing examples in the Bible. At what age did God tell Abraham, walk before me and be thou perfect? Wọ́n lè máa sọ fún wa wípé àpẹẹrẹ rẹ̀ wà nínú Bíbélì, ọmọ ọdún mélòó ni Abraham nígbà tí Ọlọ́run sọ pé rìn níwájú mi kí o sì pé. What about the thief on the cross with Jesus? Melo melo wa ni ole to wa ni ori agbelebu pelu Christ. After all, he made heaven with Jesus. Papa julo o ba Christ joba ni orun. But remember, ṣugbọn ranti the thief on the cross, ole to wa lori agbelebu, he was able to talk, ole soro, he was able to reason, ole ronu, he was able to see, ole riran. If in your own case, to ba je pe ni akoko ti re, you just go into coma suddenly, o kan lo be to ye pe o le soro mo, you cannot reason, o ko le ronu, you cannot talk, o le soro, you cannot, you can't feel anything around you. O ti e ni imolara pe ohun kankan wa ni ayikaka igbe re. Where will you end it? Nibo lo wa pari irin ajo re si. My prayer today is that we will be wise men and women, a o jo logbon lokunrin lobirin, so that our labor here on earth, the essence of you and I being on earth, will not be a mere wasting of time, energy, and resources on that day in Jesus' name. So just like I said, we are looking at hell, the destiny of the sinner. Gẹ́gẹ́ mo sọ fún ayé pé à ń ṣe àgbéyẹ̀wò ọ̀run àpáàdì àyànmọ́ àwọn ẹlẹ́ṣẹ̀. And if you look at it, say, destiny of the sinner, that particular sinner. Who is that particular sinner? Ó ní àyànmọ́ ẹlẹ́ṣẹ̀, ta ni ẹlẹ́ṣẹ̀ yẹn gan? Somebody who refuse to accept Jesus when they preach to him or her,
somebody that rejected the love of Jesus, somebody that rejected God Almighty, somebody that rejected the gospel. That is a particular sinner. Ẹlẹ́ṣẹ̀ ni ẹni tó kọ ìrere Kristi sílẹ̀, ẹni tó kọ ìfẹ́ Kristi sílẹ̀, ẹni tí ó kọ ohun gbogbo nípa ti Kristi sílẹ̀, tí ó kọ láti gbà. Or somebody who has been in the Lord before and suddenly he said, this thing is not profiting me. When I was a sinner, I was making money, but now I've accepted Jesus Christ as my personal Lord and Savior. Look at my condition. I can't wear what I want to wear. I can't eat what I want to eat. I can't live in a house I want to live in. Let me go back to my vomit. Oh, that is the particular sinner that we make here. Ẹlẹ́ṣẹ̀ ni a lè tún fi wé ẹni tó ti gbàgbọ́ tẹ́lẹ̀, tó ti jẹ́ kìrìsìtẹ́nì, tó ti rìn nínú ìrìnàjò ìgbàgbọ́ yìí, tó wá jẹ́ pé nígbà tí ó ṣe, ó wá wò wípé èmi tí mo ti jẹ́ olówó rí, gẹ́rẹ́ tí mo wá gba Jésù Kristì, ohun gbogbo kò lọ déédé fún mi, ó wá pé òun ò lè tẹ̀síwájú nínú ìgbé ayé irú báyìí yìí, ó wá bojú wẹ̀yìn nínú ìrìnàjò náà. Remember Lot's wife. Rántí aya Lot. Angels of the living God guided, even held their hands out of Sodom and Gomorrah. Àwọn angẹ́lì Olúwa dì wọ́n lọ́wọ́ mú láti kúrò ní ìlú Sodom àti Gomorrah. But for Lot's wife, could it be true? Sodom and Gomorrah is on fire with all my goods, all my properties, all my jewelries, all my this, all my that in Sodom. Will it be true? Simple instruction. Don't look back. Go to that mountain. But unbelief, she looked back. And is now a monumental pillar that even people that go for pilgrimage, they go there and look at the pillar. Gẹ́gẹ́ bí aya Lot tí àwọn angẹ́lì dì lọ́wọ́ mú pé má ṣe bojú wẹ̀yìn o, ṣùgbọ́n ó ní ó ṣiyè méjì nínú ọkàn rẹ̀ pé ǹjẹ́ ó lè ṣeé ṣe wípé wọ́n fẹ́ fi iná bẹ ìlú Sodom àti Gomorrah o, pẹ̀lú gbogbo ọ̀rọ̀ mi, pẹ̀lú ohun gbogbo tí mo ní, pẹ̀lú gbogbo àwọn ìwé ẹ̀rí mi, ǹjẹ́ ó lè rí bẹ́ẹ̀? Ó wá jẹ́ ẹni tó bojú wẹ̀yìn tí ó sì di ọ̀pá tí ó jẹ́ ohun àgbékalẹ̀ tí àwọn èèyàn ń wò, àwọn tí ó bá lọ fún ìrìn àjò lọ sí Jerusalem tí wọ́n wá lọ ń wò lónìí. If Christ is in your life today, tí Kristi bá wà nínú ayé rẹ lónìí, continue with him. Tẹ̀síwájú pẹ̀lú rẹ̀. Don't look back. Má ṣe bojú wẹ̀yìn. Whatever the distraction that is coming your way, kò ní fi ṣe gbogbo àyàbá tó ń wá sí ọ̀nà rẹ. Remain focused. Rí pé o ní ìdojúkọ. Because whatever you have here on earth will not matter on that day. Torí pé ohun gbogbo tó nínú ayé yìí kò ní fi ṣe ní ọjọ́ náà o. And it shall be well with us. Yóò sì dára fún wa. I say it shall be well with us. Now let's look at the book of Matthew chapter 25. Ẹ̀jẹ̀ ká wèwè Matthew orí karùn-ún ní ọgbọ̀n. We read from verse 41 through to 46. A bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ kọkànléní ogójì. Then shall he say unto them on the left hand, depart from me, ye cursed, into everlasting fire, prepared for the devil and his angels. For I was an hungered, and ye gave me no meat. I was thirsty, and ye gave me no drink. I was a stranger, and ye took me not in. Naked, and ye clothed me not. Sick, and in prison, and ye visited me not. Then shall they also answer him, saying, Lord, when saw we thee an hungered, or a thirst, or a stranger, or naked, or sick, or in prison, and did not minister unto thee? When then shall he answer them, saying, Verily I say unto you, inasmuch as ye did it not to one of the least of these, ye did it not to me. And these shall go away into everlasting punishment, but the righteous into life eternal. Nígbà náà ni yóò sì wí fún àwọn ọwọ́ òsì pé ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún sínú inú àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀, nítorí ebi ń pa mí, ẹ̀yin kò sì fún mi ní oúnjẹ, òǹgbẹ́ngbẹ́ mí, ẹ̀yin kò sì fún mi ní ohun mímu, mo jẹ́ àlejò, ẹ̀yin kò gbà mí sí ilé, mo wà ní ìhòhò, ẹ̀yin kò sì daṣọ bò mí, mo ṣe àìsàn, mo sì wà nínú túbú, ẹ̀yin kò bójú tó mi. Nígbà náà ni àwọn pẹ̀lú yóò dáhùn wípé, Olúwa, nígbà wo ni àwárí sí ebi ń pa ọ́, tàbí tí òǹgbẹ́ngbẹ́ ọ́, tàbí tí ìwọ jẹ́ àlejò, tàbí tí ìwọ wà ní ìhòhò, tàbí nínú àìsàn, tàbí nínú túbú tí àwa kò ti ṣe ìránṣẹ́ fún ọ. Nígbà náà ni yóò dá wọn lóhùn wípé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin kò ti ṣe fún ọ̀kan nínú àwọn tí ó kéré jùlọ wọ̀nyí, ẹ̀yin kò ṣe fún mi. Àwọn wọ̀nyí ni yóò ti kọjá lọ sínú iyè ìyà àìnípẹ̀kun, ṣùgbọ́n àwọn lóòótọ́ sínú iyè àìnípẹ̀kun. If you look at that verse
That verse 41. He said, ye caused into everlasting fire, prepare for the devil and his angels. Then, are you a devil? So hellfire is meant for the devil and his angels. As a true child of God, your portion should be heaven. And look at it. When they say go and evangelize, go and, those sinners, they are naked, they are thirsty, they are hungry for the word of God, thirsty of the word of God. They are naked. Sins have made them naked. Go and tell them. Go and preach to them. Bring them in. Clothe them. Give them water of life to drink. The water of the word of God to drink. Give them food, the word of God, and you are backing out. See what is happening. They are sick of sins. One they are in prison of the devil. Devil is the one controlling their lives. One wa ninu igbeku satani tori pe esu ni eni na to ndari aye won. So when you are not ready to please the Lord, to do the will of God, he's now telling you. He said in verse 46, he said, these, those that are doing evil, you are not preaching the gospel. You don't have compassion on others. You are not faithful in whatever is being committed into your hand. You are just living your life as if there's nothing at stake. He said in verse 46. So those group of people, he said, these shall go away into everlasting punishment. Only but the righteous, the faithful, those that are preaching the gospel, those that are clothing sinners, those that are healing them with the word of God, those that are delivering them out of the bondage, out of the prison of the devil, he said, they will go to, so you will be referred to as the righteous that we have his life or alive in eternity with Jesus. Only ese kerin dini adota ori awon woyi ni yo koja lo sinu iya eni pekun awon wo ni awon woyi o je awon ti wo kaanu elese awon ti o jade lo lati lo wa si yin rere awon ti ko to je pe igbe aye won gan ko mu eso ba fisi awon won awon ni o ni o ba soro ni bi sugbon awon looto awon ti o gbagbo awon ti o rin ni ona to nse fe olorun awon ti won gba elese la awon ni yo lo si iya eni pekun. Hellfire is a place of everlasting punishment. We are sinners. All who do not have their names written in the book of life, all sinners, they will suffer torment in hell forever and ever. Not only them, the devil, as we have read, the devil will be there, suffer torment. And the devil and his angels, and those who forget God, those who reject Christ and his salvation, they will all be in that hell fire. Let's look at Psalm 9. Psalm 9, verse 17. Says, the wicked shall be torn into hell. So if you are a wicked individual, check your life today. The wicked, evildoers, sinners, you will be torn to hell, which we are studying tonight. And all the nations that forget for God, if you have forgotten your God, go back tonight. In the book of Matthew, chapter 5,
Matthew chapter 5, we read verse 22. Aka ese kejile ni ogun. But I say unto you that whosoever is angry with his brother without a cause shall be in danger of the judgment, and whosoever shall say to his brother Raka shall be in the danger of the council, but whosoever shall say thou fool shall be in the danger of hell fire. Eni ken ti o ba si bi fun arakunrin re pe raka alaimoye yo wa ni ewu ajo awon igbimo sugbon eni ken ti o ba wi pe iwa siwere yo wa ni ewu ina run apadi. Verse 30. Ese ogbon. And if thy right hand offend thee, cut it off and cast it from thee, for it is profitable for thee that one of thy members should perish, and not that thy whole body should be cast into hell. Oni bi owo tun le ba mu oko se ke kuro ki o si sonu o sa ni ere fun o ki eya ara re kon ki o se gbeju ki a gbe gbogbo ara re ju sinu ina orun apadi. This is a figurative statement. Ele je oro ti o tenu Christ jade. Figurative statement. Now, it's referring to your right hand. Our right hand is very useful to us, isn't it? Usually, those of us that are not using left, very, very precious to us. So, it's now telling you that anything that is very, very valuable unto you, anything you cherish, that will make you go to hell, better do away with them. Wi pe ohun ti ti a lo ti a lero wi pe agbega jo npo un lo tabi ohun ti a mo wi pe o se ye bi fun ajo npo un lo. So it is better you do away with those things and make heaven rather than having them with you and go to hell. O dara ki a soru kan benu ka lo sorun rere ju pe ka ni won pelu wa ka si lo sorun apadi. Revelation chapter 20. Iwe ifihan ori ogun. Verse 10. Ese ikewa. 12 and 15. Kejila ati kedogun. Revelation 20. Iwe ifin ori ogun. Verse 10. Ese ikewa. 12. Ikejila. And 15. Ati kedogun. We can read that one on our own. Ale kaile ni ayara. As earlier said, hell is a place of agonizing torment and everlasting punishment in unquenchable fire for the unconverted. Gege mo so fun wa wipe orun apadi o je ibi ti ipayin keke ti inu ajoku wa fun awon alaironuku wada awon alaigbagbo. Now if this study on hell is not taking place or is not being taught, ti eko nipa orun apadi yi ti o ba wa si ti o ba wa sele tabi ti a o ko wa, it's like we are doing injustice to mankind. Oh, that big but one shade that got you to offer any. Because some people, they don't know that when they are doing this evil, that they are not making, they will not go to heaven. Just like Paul said, he thought he was pleasing the government of the day. He thought he was doing his father's business when he was persecuting Christians that time. Tori pe lai je pe ako eko yi opolopo to wa ninu ese ton gbe igbaye buburu won le mamo wi pe ko ti awon se ko tra gege bi apostle Paul ni akoko na to ri pe gbogbo nuru bi to n se ohun sise fun Olorun ni ohun si ohun sise ti o dara fun Olorun. As a result of this awful and fearful description of hell, to leave it out unthought will amount to a great injustice to mankind, just like I've said. Gege bi a se so wi pe ti a ba kuna lati se agbeyewo eko yi yo je a idajo ti o lodi ninu aye eniyan. Now Jesus Christ, let's see how he described hell. E je ki a wo bi Christ se agbekale orun apadi. What he said concerning hell. Tabi kini Christ so nipa orun apadi. He said, Jesus Christ referred, he said it is as a danger, that is hell is like a danger that should be avoided. Ah, Christ ise agbekale run apadi gege bi ibi ewu ti eyan gbodo lo tumo. So it's referring, he said, it's like he's teaching it as a danger of hell. Oni ewu orun apadi. In Matthew chapter, that Matthew chapter 5 where we have read. Ah, iwe Matthew ori karun ni bi ti aka yi. That's verse 22.
We may not repeat that one. We read verse 29. He's talking of your right eye. We all know that our eye is very precious unto us. Now, if now something that is as precious as your eyes will make you go to hell, what do? You cut it off. Ti o ba wa ri ohunkohun to se ye bi ye ju fun ogbi oju re to ba fe ranro si orun apadi nje o ba yo kuro. In Mark chapter 9. Ninu we Mark ori kesan. We read verses 43 to 48. Aka ese ketaleni ogoji si ikejidini. Mark 9. Iwe Mark ori kesan. 43 to 48. We read that on our own. Luke chapter 12. Verse 5. But I will forewarn you, whom ye shall fear. Fear him, which after he hath killed, hath power to cast into hell. Yea, I say unto you, fear him. Luke chapter 12 verse 5. Orikejina ese ikarun orisugbon emi o so emi o si so eni ti eyin o beru fun yin e bere en to lagbara leyin ti o pa ti o ba pa ni ton lati wo ni lo si orun apadi looto ni mo fi so if you fear God, if you fear Jesus, then you won't go to hell because you will do what is right in his sight. Ti wa ba beru Christ to si beru Olorun o ni lo sorun apadi nitori pe wa ma se on to to ni odo re. Not only that, Jesus taught hell as everlasting torment. He referred to it as everlasting torment or everlasting punishment. Ah, Christ tun se agbekale orun apadi gege bi ibi ibi oru ayeraye tabi bi ji ayeraye. We have read that in Matthew chapter 5. Matthew 25. Verse 41 and verse 46. We have read that one. Luke chapter 16. Luke 16 verses 22 to 28. Jesus also revealed that sinners who die unsaved will have their lot in hell. Matthew chapter 7. Verses 15 to 19. Not only Jesus, what about the apostles? They were not left out as they explain hell as offered by the Lord. That's in Romans chapter 2, verses 5 to 9. Verses 5 to 9. Romans chapter 2. Verses 5 to 9. In 2 Thessalonians. Ninu Thessalonians keji bakan na chapter 1 ori kini 2 Thessalonians chapter 1 iwe Thessalonians keji ori kini you read verse 8 ese kejo eni ti yo san esan fun awon ti ko mo olorun ti won ko si ba irere Jesu Oluwa wa gbo awon eni ti yo jiya iparun aini pekun lati waju Oluwa wa ati lati inu ogo agbara re. No, then verse 9. Who shall be punished with everlasting destruction from the presence of the Lord and from the glory of his power? So these are the explanations of the apostles concerning hell. Also in Hebrews chapter 10.
Ninu we Hebrew ori kewa. Verses 26-27. Ori ke ese ori ke ni dini ogbon ati keta dini ogbon. Hebrews 10:26-27. Iwe Hebrew ori kewa ese ke dini ogbon ati keta dini ogbon. Nitori bi awa ba mo. Deshe leyin igba se awa ti gba imo otito ko tun si ebo fun ese mo bi ko se ireti idajo ti o bani leru ati ti ibinu ti o muna ti yo pa awon otarun. In 2 Peter chapter 2. Ninu we Peteru keji. Chapter 2. Peteru keji ori ke. Read verse 4. Ese ikeri. Nitori pe bi Olorun ko ba da awon angeli si ti won se sugbon ti o so won si isale orun apadi ti o si fi won sinu ogun okukun biribiri awon ti apamode awon ti apamode idajo. Verse 9. Ese ikeson. Oluwa mo bi ati yo awon eni iwa bi Olorun kuro ninu idanwo ati bi ati pa awon alaisoto ti a nje niya mode ojo idajo. So these are the words of the apostles. Oro awon apostle leleyi explaining hell as offered by the Lord. Ti won se alaye orun apadi gege bi agbekale Oluwa wa. Now if today there is any church that is hiding the reality of hell from our congregation, that church will be subverting the sacredness and completeness of the scripture. Ti abawari ijo kan ti o wa ti o nyo orun apadi kuro ninu eko re irufe ijo be ko mu ko se ohun gbogbo si Christ pa lase. And the unfortunate thing, they will say, don't teach that, don't teach that. You will scare the congregation away. O se ni laanu wa wi pe e ma se koru eko be o to ni pe e je ke eduko ma ba awon omo ojo ni o. They won't be able to steal again and bring the money to the church. Won ni le lo jale lati lo yiwe ki won ko wo ohun wa sinu ijo. So anything and hell is one of the doctrines of the Bible. A ri pe orun apadi o je lara eko ti o wa ninu Bibeli. So if there is any church, any congregation, any church leader that is not teaching this hell, heaven, what we have been teaching all along, is like it's not making the scripture to be a complete book again. Tabawari ijokijo tabi eka ijokijo ti ko ko nipa eko orun apadi ti awa nko yi irufe ijo be o ko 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 mu ki ko mu ki ko mu gbogbo ododo iwe mimo se o nyo kuro ninu eko Bibeli. And you know what the scripture says in Revelation 22, it said, if anyone should remove from this book, his name will be removed from the book of life. And if anybody is adding to it, that all the plagues in this Bible will be added to that individual's life. Gege bi oro ti apo sinu iwe mimo ninu iwe ifihan wi pe ta ba re nikeni ti o yo kuro ninu oro iwe mimo yi irufe ni be ni a o yo ruko re kuro ninu ninu iwe yi ani pekun tabi enikeni ti o ba fi kun iwe mimo o ti apo sinu iwe mimo a fi kun eru aye re. So as a result of this subversion, errors will be preached or taught in their congregation, and these errors will give false hope to multitudes. Nitori pe won yo eko yi kuro ninu ijo won irufe awon eyan be won bere si ma ko eko ti o lodi ti o ni pa ti o lodi ninu aye awon omo ijo won. And the unfortunate thing is many of the people, many of their congregation, what they will be disappointed as they will see and know the truth about hell and feel its reality when there will be no more chance to repent. O to se ni laanu ni wipe opolopo awon omo ijo bayi won o ni imolara re nigba ti ko si apadi iroruku wada mo. Because before they know this, they will have died and faced the judgment or find themselves in hell already. Nitori pe nigba ti akoko otito yi ti won ba mo otito yi won ti bara won ni orun apadi. And there's no repentance in the grave. Ti ko si si atunse tabi iroruku wada ninu sayo. So it will be too late for them. Yo ti peju fun won. It's like that woman I told us about, 85-year-old woman. O da bi obirin ti mo so fun wa, obirin to je pe o ti le ni 80 odun. She said, for me to prepare for that heaven, it cost me nothing. Bi pe fun ohun lati pe sara ohun sile fun orun rere yi ko na ohun ni ohun ko hun. But if I become careless and I die and eventually I get there and I discover that even there is no heaven, it costs her nothing.
But there is hell, then it will cause her everything. Wipe ti o n ba se alai japara ti o ba para ohun ni orun apadi yo na ohun ni ohun gbogbo. So in such congregations, in such assemblies, what do they teach them? Irufe agbekale tabi ijoba yi kini won ko? They teach them errors. Eko ti o lodi ni won ko won. I mean, you know them when they will be carrying go about with their pamphlets and they will be telling you, why are you bothering yourself? They are not going anywhere. The number of people that will go to heaven, they are known already. Continue to drink, continue to eat. Ọpọlọpọ wa la mọ won nigba ti won ba n gbe apo won ati iwe pelepelepe ti won ta kaakiri ti won si so fun pe kilo n se ko si orun apadi ko si nkan kan awa la ma gbadun aye yin ma gbadun emi e lo tori pe ko awon ti won fe lo sorun ati mo ye won. So they teach their congregation, they teach their faithfuls about annihilation. Won ko awon omo leyin won nipa bi pe ko si orun rere. Annihilation. A-N-N-I-H-I-L-A-T-I-O-N, annihilation. What does it mean by that? Kini o tumo si? It's like total extinction. Ipe ohun ti a yo kuro patapata. Something that is total is like animals now, they don't have soul. Ari pe awon eranko won ko ni okan. So when they die, they died and just like it ends there. So sinners will be burnt up in hell. That's what they preach, that don't bother yourself. There is no continuity of life after death. Even if you die as a sinner, they just throw you there and you burnt up. That's the end. But these people that are preaching this error, they have forgotten that man has a soul that can never die. Àwọn tí wọ́n ń kọ́ ẹ̀kọ́ tí ó lòdì yìí wọ́n ti gbàgbé wípé ènìyàn ní ẹ̀mí tí kò lè kú. And when the scripture declares the future punishment of the wicked to be eternal, what does it mean? Nígbà tí ìwé mímọ́ ti sọ wípé ìjìyà ènìyàn ayérayé ni, kí ló túmọ̀ sí? So it means when you die physically here on earth. Wípé nígbà tó bá kú nípa tara nínú ayé yìí. Remember what we said about when the soul, the resurrection of the dead, the soul, we join with the body to face the judgment. We are rotting on to so nipa ajinde wi pe nigba ti awon eyan teyan ba jinde emi re yo parapo mo ara lati doju idajo. And we have seen whereby it's been referred to as eternity. It means life continues after this one we are now. O si asitimo ati ko nipa re asitiri nipa re ninu iwe mimo ibi ti won ti so nipa ayeraye eleyi to tumo si pe leyin aye ti a wa yi igbe aye wa nte si waju ninu ayeraye. So in the majority of the scripture of these scripture passages on the future punishment of sinners, these passages, they signify everlasting life. Gbogbo awon bi ti a ti ko nipa ayeraye yi o tumo si pe ayeraye wa leyin iye. And that we are now disproving that theory of annihilation. Eleyi gbogbo ohun ti a nso yi a nso nipa wipe agbekale awon eko eke ti won so wipe ko si emi yo parun gele ti eyan ba ti ku lati tako wipe ayeraye wa. So in the majority of these scripture passages on the future punishment of sinners, this passage, they signify everlasting life. And the same word, everlasting or eternal, they are used to express the eternal duration of God. God the Father, God the Son, God the Holy Spirit. Àwọn ọ̀rọ̀ àgbékalẹ̀ tí ìwé mímọ́ sọ nípa ayérayé yìí ó túmọ̀ sí wípé Ọlọ́run wa, Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí mọ́ ayérayé ni wọ́n. So if they are eternal, tí wọ́n bá jẹ́ ayérayé, then what about you? Why should you be burnt off just like that? Báwo wá ni ti ìwọ, báwo ni àkànṣe jọ nínú ọrùn bẹ́ẹ̀. Romans 16. Ìwé Róòmù orí kẹrìndínlógún. Romans 16. Ìwé Róòmù orí kẹrìndínlógún. Verse 26. Ẹsẹ̀ kẹrìndínlọ́gbọ̀n. But now is made manifest and by the scriptures of the prophet according to the commandment of the everlasting God.
God doesn't die and cannot die, made known to all nations for the obedience of faith. Oni ti a si fi won nisisin yin ati nipa iwe mimo awon woli gege bi ofin Olorun aye raye ari pe aye raye ni Olorun wa ko le ku. In 1 Timothy chapter 1. Ninu iwe Timothy kini ori kini verse 17. Ese ketadini ogun. Now unto the King eternal, immortal, invisible, the only wise God, be honor and glory forever and ever. Church says, Amen. Inje fun oba aye raye aidi baje airi Olorun kan soso ni ola ati ogo wa fun lai ati lai lai. Amen. In Revelation chapter 1. Ninu iwe ifihan ori kini. Verse 18. Ese kejidini ogun. I am he that liveth and was dead, and behold, I am alive for how many years? It's life forevermore. Amen. And have the keys of hell and of death. Only emi ni eni tin be laye ti o si ti ku si kiyesi emi si be laye si titi lai ami mo si ni kokoro iku ati ti ipoku. So you can see that there is nothing like total extinction of man. Once you die here on earth, that's the end. No, life continues in eternity. Eleyi nse agbekale oro Olorun ati wipe lati tako oro ti won so pe leyin igba teyan ba ti ku ko si ohun ko nipa re mo wipe leyin igba ta ba ku o aye si wa sibe. Now that eternity is either in hell or in heaven. Aye raye ti an so yi o wa ni pele meji orun rere ati orun apadi. So in Matthew 25. Ninu we Matthew ori karundin ni ogbon. We've read it before, that's verse 46. Ese kerin dini adota. He said, and these shall go away into everlasting punishment. Everlasting punishment, by the righteous into life eternal. So we can see that the same word here was used to describe both the sufferings of the wicked and the happiness of the righteous in eternity. So it is clear that the mystery of the lost is eternal in the same sense as the life of God or the blessedness of the saved is eternal. Ele wa se agbekale oro na ti o ti a ko wa wi pe awon ti won awon elese won o lo sinu ayeraye inu ayeraye be na ni awon ti awon olotito sinu iya ni pekun. But you know, they use Bible passages to back up their errors. Awon wonyi awon eko to lodi ti won ko won ma nlo oro Olorun lati ti leyin. They will tell you, okay, when you say that, what does it mean when you say you are perish? Won wa wi pe e kilo tumo si ma to ba pe e o segbe or destroy tabi ki apa yanrun or destruction tabi iparun or lost tabi ke yan ko sonu. They will ask you, what does it mean by that? Is it when they say something is destroyed, can you see that thing again? When they say something is lost, can you see that thing again? When they say something is perish, can you see it again? So when used in connection with future punishment, it does not mean annihilation or cessation of being on the part of the wicked. Nigba ti a ba lo oro yi boya sonu ni tabi iparun ni a o lo fun eja eniyan wi pe ko ki o si iparun leyin aye raye mo. Like when they say perish, nigba ta ba pe lo segbe. Esther said it. Esther so be. That's Esther chapter 4. Iwe Esther ori kerin verse 16. Esther kerin dilogun. If I perish, I perish. Does it mean that if she died in the process, that's the end? No. No, in Luke chapter 13, verse 2-5. Luke chapter 13. Luke chapter 13.
2 to 5. Jesu dawo si fun won pe eyin se bi awon ara Galilee won yi se lese ju gbogbo awon ara Galilee lo nitori ti won je nitori ti won je ru iya ba won ni mo wi fun yin be ko bi ko se pe eyin ba ronuku wada gbogbo ni yo se gbe be gege. Then they will challenge you, say, is it not Jesus that is talking there? That you will likewise perish. And when you perish, that's the end. When we are now using this perish in connection with future or eternal punishment of sinners, it doesn't mean annihilation. Nigba ti a ba lo segbe ke yan ko segbe si iparun ayeraye ko tumo si wi pe irufe awon eyan be ki yo won o ni jinde fun idajo ayeraye. So when they come to you, nigba to ba to wa, and say don't bother yourself, so pe ma se yora re lenu, you say you perish here on, and that's the end. Pe to ba ti segbe nu aye yi o ti pari na niyan. John chapter 3 verse 16, iwe Johana ori keta ese kerindinlogun, we all know that. Gbogun wa la mo eleyi. I pray that as we are progressing, there shall be no false prophet that will come to us, destroy what you have known, what you have heard, and send you to hell in Jesus' name. Amen. Mo gbadura pe bi a se n tesiwaju na awon eko won yi eleka oniwa si eke kan ki yo to wa wa lati ba gbogbo ti a ti gba je ni oruko Jesu. They will move away. They say, you have seen what I'm telling you now, that perish, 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 you perish and nothing else. They will tell you destroy or destruction. Once you get destroy or destruction, that's the end. There's nothing to worry about. But in 2 Thessalonians, chapter 1, 1 Thessalonians, chapter 1, ori kini, verse 8, ese kejo, for from you sounded out the word of the Lord, not only in Macedonia and Achaia, but also in every place your faith to God's word is spread abroad, so that we need not to speak anything, for they themselves show of us what manner of entering in we add unto you, and how ye turn to God from idol to serve the living God, the living and the true God. Have you seen it? That's Thessalonians. No, 2 Thessalonians. Sorry. 2 Thessalonians chapter 1, verse 8. In flaming fire, taking vengeance on them that know not God and that obey not the gospel of our Lord Jesus Christ, who shall be punished with everlasting destruction. They will tell you, can't you see everlasting destruction? That over there you will just get destroyed from the presence of the Lord and from the glory of his power. Only when it's your GI. Matthew chapter 10. Iwe Matthew ori kewa. Verse 28. Matthew 10:28. And fear not them which kill the body, but are not able to kill the soul, but rather fear him which is able to destroy both soul and body in hell. They say destroy. Can't you see destroy? Both body and soul in hell. So these are the ways and manners by the law people away from serving the Lord and making heaven. In 1 Corinthians chapter 3 verse 17. Ninu we Corinthians kini ori keta ese keta din ni ogun. Read that on our own. Ka ka eleyi ni aye ara wa. 2 Peter. Peteru keji. Chapter 3. Ori keta. 2 Peter chapter 3. Peteru keji ori keta. Verse 7. Ese keji.
ṣùgbọ́n àwọn ọ̀run àti ayé tí ń bẹ nísìnyìí nípa ọ̀rọ̀ kan náà ni a ti tòó jọ bí ìṣúra fún iná apá wọn mọ́ di ọjọ́ ìdájọ́ àti ìparun àwọn aláìwàbí ọlọ́run. The perdition of ungodly men. Ìparun àwọn aláìwàbí ọlọ́run. So with all these teachings, pẹ̀lú gbogbo àwọn ẹ̀kọ́ wọ̀nyí, we should be careful. A gbọ́dọ̀ kíyèsára. Because they will come to you. Torí pé wọ́n ò tọ́ wá. And just send them away. You can't engage them. Ẹ jẹ́ ká rí pé a sọ fún wọn pé kán máa lọ torí pé a ò lè máa bá wọn fi ọ̀rọ̀. You can't engage them. O lè fi agbága pẹ̀lú wọn. And you know that is why we are having more disciples to themselves. People they want a broad way. Àìdílé lẹ́yìn tí wọ́n fi ní àwọn ọmọ ẹ̀yìn kún ọmọ ẹ̀yìn torí pé àwọn èèyàn fẹ́ rìn ní ọ̀nà gbòòrò. So for you to live eternal. Fún ọ láti gbé ìgbé ayé ẹ̀ nípa fún. In heaven or hell, you must die or raptured. Fún ọ láti ní ìgbé ayé láti gbé ìgbé ayé ẹ̀ nípa fún ní ọ̀run rere àti ọ̀run àpá àdìrúfẹ́ níbẹ̀ yóò kú. Whether we are going to hell or don't let me say we. Whether sinners will go to hell or we will go to heaven, we must die or we go by rapture. Bóyá à ń lọ sí ọ̀run rere tàbí àwọn ẹlẹ́ṣẹ̀ yóò lọ sí ọ̀run àpáàdì a ó kọ́kọ́ kú. And what is death? Kí ni ikú? Death is just a termination of man's earthly existence. Ó jẹ́ fífi òpin sí ìwà láàyè ènìyàn nínú ayé yìí. But not an extinction of his being or his consciousness. Kì í ṣe ìparun ẹ̀mí rẹ̀. Or his consciousness. Tàbí ìwà láàyè rẹ̀. That is, if you die. Ìpè ńgbà tó bá kú. That doesn't mean that everything is finished. Kò túmọ̀ sí pé lẹ́yìn ikú ohun gbogbo ti tán nìyẹn. That is, if you remember Lazarus and the rich man. Tí a bá rántí Lazarus àti ọkùnrin ọlọ́rọ̀ ni. And that is why I used to tell us. Ìdílé tí mo máa ń sọ fún wa. That on that day. Pé ní ọjọ́ náà. I don't want somebody to come around. Pastor, but you are the one teaching us about this thing. Why are you with us? You couldn't go. Mi ò fẹ́ kẹ́nikẹ́ni ó tọ̀ mí wá gbọ́dọ̀ pé olùṣọ́ àgùntàn ẹ̀yin lẹ́ ń kọ́ wa ní gbogbo ẹ̀kọ́ wọ̀nyí ẹ̀yin náà wà bí ẹ̀yin náà lọ ní rárá mi fẹ́. Lazarus, the rich man saw Lazarus over there. Ọlọ́rọ̀ ọkùnrin ọlọ́rọ̀ ni ó rí Lazarus ní ọjọ́ náà. So the consciousness was still there. Ìmọ̀lára ó sì wà níbẹ̀. And that is to tell us that you will see everything. Èlé tó túmọ̀ sí pé a ó rí ohun gbogbo. And that is to tell you that it is not extinction. That is when you die, it's not that you die and that is all. That is the end. Èlé tó túmọ̀ sí pé tí èèyàn bá kú òpin òde bá ohun gbogbo nínú ayé ẹ o. There's another place. Ibòmí ààyè sì wà. Where you will live forever and ever. Níbi tí irú ẹni bẹ́ẹ̀ yóò máa gbé láé àti láéláé. But it is today you will start to prepare that place. Is it that hell, fire, as we are studying, or heaven? Òní la gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní máa pèsè ibẹ̀ sílẹ̀ bóyá ọ̀run rere ni tàbí ọ̀run àpáàdì. Now the other error is this purgatory. Ẹ̀kọ́ mìíràn tí ó lòdì. This one is common, you know, with all these one of these Orthodox churches. Ẹ̀kọ́ yìí ó wà pẹ̀lú àwọn ìjọ àbáláyé. They say when you die. Wípé lẹ́yìn ìgbà tí o bá kú. As a sinner. Gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. They will put you in a place. Wọ́n á kọ́kọ́ fi ọ síbì kan náà. So they will just chastise you a bit. Wọ́n á nù ẹ́ dáadáa ń bẹ̀. And when they see that they are satisfied, they transfer you to heaven. Lẹ́yìn ìgbà tó bá ti nà ọ́ tí wọ́n kọ́ tó ti tẹ́ wọn lọ́rùn pé a ti nà ọ́ tó wọ́n wá gbé ọ lọ sọ́run rere. Is it true? Ṣé òtítọ́ ni eléyìí sí? Is that what happened to that the thief on the cross with Jesus? Ǹjẹ́ eléyìí ṣẹlẹ̀ sí olè orígi tó wà ní ọ̀dọ̀ Jesus? Was that what happened when Lazarus died, when the rich man died? Ǹjẹ́ eléyìí ṣẹlẹ̀ sí Lazarus tàbí nígbà tí ọlọ́rọ̀ ni kú? They say when Lazarus died, who carried him to the bosom of Father Abraham? Angels. Bíbélì pé nígbà tí Lazarus kú tálẹ́ni tó gbé lọ sí ọkọ̀ àyà Abraham áńgẹ́lì ni. But when the rich man died. Ṣùgbọ́n nígbà tí ọlọ́rọ̀ kú. We were told he was buried. Bíbélì pé a sin. And so to hell straight. Ẹ̀mí rẹ̀ wá lọ sí ọ̀run àpáàdì. So where is that intermediate state? Whereby when the rich man died, he was in a place, when he was beaten to their certificate, then they now transfer him
to heaven. He was in hell straight. Niboruwa ni agbede meji ti won ti so pe eyan yo koko duro si lati jiya die ko to lo si orun apadi nibo lo wa tori pe nigba ti oloro ku ari o lo si orun apadi tara ni. This controversy is needless. Awon edayede yi ko ja si nkankan. It is the controversy over the reality of hell. You don't need to engage anybody in that. Awon edayede ti awon eyan le ma fi gagbaga lori re a nilo lati ma fi gagbaga tabi fi oro wero pelu enikeni nipa eleyi. And if it's happening today, it shouldn't be a strange thing to us. Ko ma se je ohun ajoji si wa. Whatever is happening today, they have happened in the past. It's just the fulfillment of what has happened in the past that we are seeing today. If you there are in Old Testament, you will read some parts there when we will be referring to on that day. And when you observe, when you see what is happening now, clearly you will say, what Isaiah was saying is now. Ti aba wa ka finfin ti a wo daadaa ri pe oro ti Isaiah so ni akoko na o sele ni akoko yi. In 1 Corinthians chapter 2. Ninu we Corinthians kini ori keji. 1 Corinthians chapter 2. Iwe Corinthians kini ori keji. We read verse 14. Ese kerinla sugbon eniyan nipa ti ara ko gba ohun ti emi Olorun won ni nitori pe were ni won ja si fun ohun ko si le mo won nitori nipa ti emi ni a fi wadi won. That is it. He said, but the natural man receiveth not the things of the Spirit of God. They cannot, in fact, they won't agree with you because they are still carnal. Eniyan lara ni won, won ko ti e nigbagbo pelu re. They are still natural in their state. Won si wa nipa ti ara sibe. They are not spiritual. Won ko sise ni emi. Look at Bible is say for they are foolishness unto him, the things of the spirit. They are foolishness unto a carnal man, a natural man. Ohun ti emi were lo ja si fun eni ara. Neither can he know them. Why? Because it's not of the spirit. Tori pe ohun ko si le mo won tori pe nipa ti emi ni a fi wa. Because they are spiritually discerned. Ko le mo won tori nipa ti emi la fi wa di won. Because this that is why I used to tell us, I say, this study. Idile ti mo so pe eko yi. Grab it. Gba. Understand it. Ni oye re. If you don't understand it well, ti o ko ba ye o. Read the scripture. Ka iwe mimo. If you don't understand, ti ko ba ye o si. Just take it on the surface. Gba lorefe. Have his face value of it. Gba. That well, it's like my father. He's an illiterate. He doesn't know. He cannot read. He cannot write. But his own is. This is what the Baba say God told him. Baba mi won je ni si won ten ti ko kawe sugbon won gbagbo wi won so pe ohun ti baba so leleyi o won ma ngba awon eyan gbo. Once he says this is what our pastor says and it's from God, you can't change him. Leyin igba to ba so pe bayi ni Oluwa wi si iranse Olo ti ba ti Oluwa to won so pe bayi ni ti baba si ti gba mu e o le yi baba lo kan pada. Eating of train of kola nut. When we were still young, if he should see you train kola nut, and why? He said, pastor says they use it for sacrifice. Nigba ti a si wa ni ewe ma so fun ta ba ri wa pe a njo bi a ni se e mo pe won gboro jo bi ni pe iranse Olorun Oluṣagutan mi so pe won ma nlo fun irubo. On Sundays we will sleep throughout. A ma sun ni. The food we are eating that day we will have brought on Saturday. Ounje ta ma je ni ojo Sunday won ti se ni ojo Saturday. Why? Kini di? Pastor says we should not do anything on Sunday. Oluṣagutan wi pe a o gboro sise a gboro se onko lojo sin. So until we take this thing as a child. Aya o ti o di igba ti a ba gba gbogbo awon eko won yi gege bi omode. That is when it will profit us. Ni akoko yi gan ni o wa se wa lanfani. If you have a kid. Ti o ba ni omode. Promise him.
So she dey fun. I'm going to work. When I'm coming back, I will buy you gala. Ah, mo lo bi se o, but ti ma npada de ma ra gala bo fun e. That I will believe you. Omo yan gba e gbo be ni. Now, by the time you come back, gele to ba wa pada de. If he has not slept, ti o ba ti sun. Instead of welcoming you, daddy welcome, what will he be asking for? Ka ko pada de ka bo, ani ya daddy where's my gala? Because he believes, as you have told him, he believes. Oh, to so fun yo ti gbagbo. Even when baba maybe he trek from Ipaja to Ikola because there is no money to for bus. Ngba mi gan ti baba ba rin lati Ipaja si ilu Ikola boya ti ko sowo lapo. So take it just like a child, a little child. Gba gege bi omo owo. Believe it. Gbagbo. That there is hell. Bi pe orun apadi wa. There is heaven. Orun rere si wa. And already we have told us the candidate of heaven, the candidate we are treating the candidate of hell today. A ti so fun wa nipa awon omo orun apadi loni. We are treating the nature of hell today. A ti so fun wa bi orun apadi bo se ri. What those people that will go there, what they will encounter there. Awon ti yo lo sibe o ti won se la ba pade nibe. Just believe. Gbagbo. And decide not to go there. Ki o si pinu lati ma lo sibe. Rather decide to go to heaven. Kaka be pinu lati lo si orun rere. That is when all these teachings on event of the last days will profit you. Lẹ́yìn nígbà tó bá gbàgbọ́ yìí ni gbogbo ẹ̀kọ́ tí a kọ́ nípa àwọn ìṣẹ̀lẹ̀ tí yóò ṣẹlẹ̀ ní òpin ayé ni yóò fún ọ ní òpin èrè bá ọ. But if you are trying to examine how can they say this, how will this one happen, how will that one happen, will it be true? Well, I don't think I believe this, I believe that. It will not profit you. Ti o ba bere si wa yiri oro na wo pe bawo lele se fe sele ha bawo lo se ri be to bere si ni yiri ewo ti o gbagbo o ni le gbagbo. I pray. Mo gbadura. As we are concluding this study on eschatology today, bi a se n pari eko nipa isele ti o sele ni igba ikeyin, it will profit us. Yo fun wa ni ere. I say it will profit us. Amen. And on that day, ni ojo naa, none of these studies will witness against us on that day in Jesus' name. Eko yi ki yo tako wa ni ojo ikeyin. So let's rise up and commit ourselves into the hand of the Lord. E je ki a dide duro nigba ta fi owo ara wa le Olorun lowo. Hell. Destiny of the sinner. Ayanmo elese. I don't want to be there. Emi o fe lo sibe. And I believe you don't want to be there. Mo si gbagbo pe iwo fun ara re na o ni fe lo sibe. So what do we do now? Ki la wa se bayi. We pray unto him. A gbadura si Olorun. Lord, give me the grace. Oluwa fun mi lori ofe. Give me the enablement. Fun mi ni anfani. I don't want to get there and discover that it is true there is hell. So help me now. Let's pray to the Lord. Commit yourself into the hand of the Lord. You can pray tonight. On that day, there will be no cause for praying again. It will be too late. But tonight, you can pray. You can make a U-turn from your evil ways and follow the righteous way. So pray tonight for grace. Let's pray unto the Lord. You have all the resources to pray tonight. A ni gbogbo ore ofe abon gbogbo ta nilo lati fi gbadura lasale yi. Hell is a place of torment. Orun apadi je bi idaniloro. Punishment. Ibi fi ajeni. Agony. Ibi ikedun. Not for a while. Ko si fun igba die o. Forever and ever. O wa titi lai lai. So pray tonight. E je gbadura lasale yi. I don't want to be there. Olorun ko fe lo be o. You don't want to be there. I don't want my wife to be there. I don't want my husband to be there. I don't want my children to be there. Lord, help me. Help me. So pray tonight. Whatever the evils you may still be doing that will make you go to hell, pray them off tonight. Surrender all tonight. Repent of them all tonight. Ask him to give you the grace. So pray tonight.
Open your mouth wide. Eja lanu agboro. And let him fill it for you. Ejo kufua. So pray. Eja igbaladura. Nobody will be able to stand that horror. Kiyo senikeni tiole duro ninu iko na. I don't know whether you have watched those films on hair before. Boya ti wa won amu maworan to to so nipa orun apadi. You have read a book on hell before. Boya si ti ka won iwe to talk orun apadi. It's not a palatable place. Rara ki nse bi igba fi ati badu. I don't want to go to hell. Give me the grace. Give me the enablement to run this race to the end. Pray. Commit yourself into the hand of the Lord. You don't want to look back. My hands on the plow. I don't want to look back. I want to be fit for your kingdom. So pray tonight. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. I have decided to follow Jesus, no turning back, no looking back, no turning back. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. I have decided to follow Jesus, no turning back, no looking back. So pray to Lord, give me the grace. Grace not to look back. Grace not to turn back. I remember lost wife. She looked back, and that's the end. It's in hellfire now. Pray unto the Lord now. Spirit of disobedience in your life, manipulation in your life, stubbornness in your life, anger in your heart, pray them off tonight. With all these studies, why should you then go to hell? Tell the Lord, Holy Spirit, teach me the more. All what you have taught me, put them in my remembrance so that I will not forget them. So pray tonight. I don't want to be a forgetful hearer. I don't want to be a forgetful learner. Help me, Lord. Help me, Lord. Help me, Lord. Pray tonight. If you fail to make the rapture, that will be the end. So pray tonight. I don't want to miss the rapture. Whenever it will take place, I don't want to miss it. Help me, O Lord. Help me, O Lord. The purpose of you being on earth is to know the Lord, is to do his will, so that you can go back to him with joy. But
If you fail to please him now, lati wu lakoko yi, he will not welcome you on that day. Ki yo ki wa kabo lojo na. Go back from me, you workers of iniquity. Yo wi pe ko kuro lodo ohun iwo ni sese. That will not be our portion. Ale yi o ni je. So let's pray unto him tonight. I don't want to hear that voice. Baba unko mo ri o. I reject that voice. Mo ko ri ohun yi. Let's pray. Pray aggressively. Pray with all seriousness. Pray with all I see. Pray like a heaven-bound Christian. Heaven-bound Christian. Pray. Let's be serious with that prayer point. The message of air is a serious issue. The message of air is a very serious matter. It's not an issue that you can take with levity. At all. Let's be serious with that prayer point. Pray with all thy seed. With all thy strength. With all thy mind. Pray in the name of Jesus. Pray in the name of Jesus. Pray in the name of Jesus. Hey Lord, I don't want to go to hell. I want to inherit thy kingdom. I want to go with you. I don't want to have part in hell. I don't want to have any part in hell at all. Likewise, any member of my family. My husband, my wife, and my children.
I don't want any of them to go to hell. Nko fe keyikeyi ninu won Olorun Apadi. We don't want to have any part in hell at all. A o fe ni ipin kankan Olorun Apadi Oluwa. We want to reign with you. A fe ba ojoba. We want to reign with you on the last day. A fe ba ojoba nigbeyin ojo. Help me, Lord. Bo Oluwa. Let your grace sustain for me. Oluwa ore ofe re jo to fun mi. Deliver me. Gba mi. Save my soul. Bakan mila. Deliver me. Gba mi. Save my soul. Bakan mila. Have mercy on me. Ko si sanu fun mi. Let's cry unto him. Let's Eja kigbe to o. Let's pray true. Let's pray. Eja gbagba yori adura. Let's pray prevailing prayer. Eja gbagba adura gbayori. Ur ka siri ko soko bi siri ko soko bi sida. Rakor ka siri ko soko bi sida. Rakor ka siri ko soko bi sida. Let's pray prevailing prayer. Eja gbadura agbayori o. Let's pray prevailing prayer. Ani eja gbadura agbayori lasale yi. Pray more aggressively. Eja fitaraku adura wa. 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 Pray aggressively. Eja gbadura titara titara. Pray aggressively. Eja gbadura titara titara. Aggressive prayers. Adura titara titara. Aggressive prayers. Adura titara titara. Aggressive prayers. Adura titara titara. Pray in the name of Jesus. Eja gba loruko Jesu. Oruka sere ko soko mi shida. Oruka sere ko soko mi shida ba. Ireke te ko poruka sireba. Poruka sire ko soko bishira. Poruka sire ko soko bishira. Sahire ko soko bishira. Haire ko soko roba kabesi. Ra poruka sire ko soko bishira. Poruka sire ko soko bishira. Ireke te ko sireba. Poruka sire ko soko bishira. Poruka sire ko soko bishira. Ireke poruka sire ko soko bishira. Ra poruka sire ko soko bishira. Poruka sire ko soko bishira. Poruka sire ko soko bishira. Uraka siri ko soko bishira rakuraka siri ko so kuraka sira ba mereke puraka sira ba uraka siri ko so ba rakuraka sai ko so rakuraka sira shiri ko soko ba rakuraka sira shiri ko soko ba mereke ter ko ba uraka siri ko soko ba uraka siri ka sira kuraka sai ko so kuraka sai ko so kuraka sira ba uraka po ba kuraka shi uraka sai ko so rakuraka sira mereke te ko sira ba uraka siri ko soko ba Rakurika siku so, kurika siri kusoko ba, urika siri, rakurika sika, ereke purika sika si, rakurika sika ba, urika siri ba, ereke purika si, shiri kusoko ba, rakurika sira, shiri kusoko, rakurika sira, shiri kusoko ba, rakurika sira, shiri kusoko ba, urika siri kusoko ba si. Aha. Pressure. Eja gbagbo yori adura. Pressure. Eja gbagbo yori adura. Pressure. Eja gbagbo yori adura. Let's pray for this evening. Eja gbagbo yori adura la ro leyi o lasale yi. Oh yes. Beni. Oruka siri ko soko bi shida ba. Oruka siri ko soko bi si. Pray that prayer with all seriousness. Eja gbadura pelu gbogbo itara okan. Let's pray that prayer with all seriousness. Eja gbadura pelu gbogbo itara okan. Let's pray this prayer with all seriousness. Eja gba pelu gbogbo itara okan wa. Pray aggressively. Eja gba titara titara. Pray aggressively. Titara titara. Aggressively. Aggressive prayer orcas with Pray with holy aggression. Eja gbadura titara mimo. Pray with holy aggression. Eja gbadura titara mimo o. Uraka siri ko soko bi shida ba. Yereke purika siri ko soko bi shi. Kairi ko soko ba. Rakuraka siri ka. Yereke te ko bi shida ba. Siku soko ba. Rakuraka si. Shiri ko soko. Pairi ko soko ba. Rakuraka si. Shiri ko soko. Rakuraka si. Shiri ko soko. Rakuraka si. Shiri ko soko. Paraka, Serica, Sikusuba, Rakurka Sida, Chirikusukuba, Rakurika Sidiba, Yereke Purika, Serica, Purika, Serica, Pairika, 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 Pairika. Aha, Benny, Purka Sarikusukubishi, Kurka Sarikusukubisi, Chirikusukubisi, Rakurka Sakubisi, Chirikusukubisi, Rakurka Sidiba, Yereke Tukuba, Yereke Tukubisi. Shiriku sokoba. Aha. Benny. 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 Aha. Benny.
Benny, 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 Rakorika Sarikus, who could be seated. Rakorika Tarikus, who could be seated. Kurika Perika Sikov. Aha. Urika Sirikus, who could be seated. Yereka Purika Sikus, who could be she. Rakorika Sikus, who could be. Aha. Thank you, Jesus. Jesus, she. Thank you, Jesus. Jesus, she. Thank you, Jesus. Jesus, she. Thank you, Jesus. Jesus. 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 Thank you, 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 Jesus. Aha. Benny. Something is happening now. Oh, in the life of some people. In a young one. In the life of those that are serious. In a young one. Something is happening in their life right now. Oh, la yewa. Something is happening in their life right oh, now. La yewa. Something is happening in their oh, life right la yewa. Now. Oh yes. Benny. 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 Aha. Benny. Aha. Ani Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Oh yes. Benny. Oh yes. Benny. He want to write the name of some people in the book of life right now. Oma me koruko awon kan sinu iwe ye bayi. He want to write the name of some people in the book of life right now. Oma me koruko awon kan sinu iwe ye. The angels are waiting. Awon angeli nduro. The angels are waiting. Awon angeli nduro. The angels are waiting. Awon angeli nduro. He want to write the names of some people in the book of life right now. Oma me koruko awon kan sinu iwe ye bayi. The angels are waiting. Angeli nduro. The angels are waiting. Awon angeli nduro. He want to write the name of some people in the book of life right now. And they will know that something has happened in their lives. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Oh yes. Benny. Oh yes. Benny. Yes, yes. Benny, Benny. Something is happening in their life right now. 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 Right now, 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 right now. Oh yes, Benny. Oh yes, Benny. Oh yes, money, Benny. Oh yes, Benny. Oh yes, Benny. Yes, Benny. Yes, Benny. Yes, Benny. Yes, Benny. Yes, Benny. The power of God will fall on them right now. Agbara Olorun yo sakale sinu aye won bayi. The power of God will fall on them right now. Agbara Olorun yo sakale sinu aye won bayi. The power of God will fall on them right now. Agbara Olorun yo sakale sinu aye won bayi. The power of God will fall on them right now. Agbara Olorun yo sakale sinu aye won bayi. Aha. Benny. Yes. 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 Thank you, Jesus. Jesus. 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 Oh yes. Benny.
Oh yes. Bene o. Oh yes. Bene o. Oh yes. Bene o. Oh yes. Bene o. Oh yes. Bene. Oh yes. Bene. Oh yes. Bene. Oh yes. Bene. You have experienced the new conviction of your sin. Bayi o ti ni iriri idalebi ese re ni toto. Yes. You have experienced the new conviction of your sin. Ati ni idalebi idalebi ese wa ni toto bayi. You have experienced the new conviction of your sin right now. Bayi ati ni iriri idalebi ese wa bayi. Ore ka siri ko tuko, wherever you are, just come forward. Mi ki mi te bawa e ma bo ni waju. Ore ka siri ko soko ka siri ko soko bi shidaba. Rakuri ka siri ko soko bi shidaba. Rakuri ka siri ko soko bo. Ere ke puri ka siri ko soko bo sida. Rakuri ka siri ko soko bi shida. Rakuri ka sahiri ka siri ko soko bo. Ore ka siri ko soko bo sida. Rakuri ka siri ko soko bo. Oh yes, you have experienced the new conviction of your sin right now. Bayi ati ni idalebi eri ese wa lolo bayi. Only such people should come forward. Iru awon eyan be ni ko sumo waju. Emily, you come forward. Ni kete ta ba ti sumo waju. I can assure you. Mo le fi ida wa loju. Something will happen in your life. Ohun kan yo sele ninu aye wa. There is going to be divine encounter. Ah, ibapade atoke wa yo sele. Divine encounter. Ibapade atoke wa o. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Aha. Beni. Yes. Beni. Yes. Beni. Yes. Beni. Yes. Beni. Yes. Beni. Something will happen in your life right now. O kan yo sele ninu aye wa bayi. I can assure you. Mo le fi ida loju. Something will happen in your life right now. O kan yo sele ninu aye wa bayi. Something will happen in your life right now. O yo sele ninu aye wa. Something will happen in your life right now. Yo sele ninu aye wa. Something will happen in your life right now. Yo sele ninu aye wa. Something will happen in your life. O kan yo sele ninu aye wa. Something will happen in your life right now. O kan yo sele ninu aye wa. Something will happen in your life right now. O kan yo sele ninu aye wa. Something will happen in your life right now. O kan yo sele ninu aye wa. Something will happen in your life right now. O kan yo sele ninu aye wa. Something will happen in your life. Alo kan yo sele. Something will happen in your life. O kan yo sele o. Something will happen in your life. O kan yo sele ninu aye wa. Something will happen in your life. O kan yo sele ninu aye wa. Something will happen in your life. O kan yo sele ninu aye wa. Aha. Beni. Yes. Beni. Yes, yes. Beni, beni. Yes, yes. Ani beni. Yes, yes. Beni, beni. Aha. Beni o. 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 Something will happen in your life right now. O kan yo sele ninu aye wa lowo loyi. Aha. Beni. Yes. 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 Beni. Aha. Beni. Yes. Beni. This is a night we always remember for good. Ale ta o ranti si rere re. This is a night we always remember for good. Ale ta o ma ranti si rere re. Yeah, it's a night we always remember for good. Ale ta o ma ranti si rere re. It's going to be a memorial night in your life. Ale ojo ranti re laye wa. A memorial day in your life. Ale ranti re laye wa. Ore ka siri ko soko bo. Ori a memorable day in your life. Ojo money gbagbere ninu aye wa. A memorable day in your life. Ojo money gbagbe ninu aye wa. A memorable night in your life. Ale money gbagbe ninu aye wa. A memorable night in your life. Ale money gbagbere. A night we always remember, you always remember. Ale ta ma ranti si rere. Rakurikas. Yes. Beni. Yes. Beni. Yes. Beni. Yes. Beni. And great deliverance is taking place right now. Itusile idande lansele lolo yi. There is going to be divine, great divine encounter right now. Ibapade atorun wa nla yo sele. Great divine encounter. Ibapade atorun wa nla. Great divine encounter. Ibapade atorun wa nla. Great divine encounter. Ibapade atorun wa nla. Great divine encounter. Ibapade atorun wa nla ni o. Oh yes. Beni. You are being cleansed from your sin right now. Awe wa ma kuro ninu ese wa lolo yi. You are being cleansed from all filthiness right now. Awe wa ma kuro ninu gogo gedegede lolo yi. You are being cleansed from all filthiness right now. Awe wa ma kuro ninu gogo gedegede lolo yi. Oh yes. Beni o. You are being washed in his blood right now. Afe we wa ninu eje re lolo yi. You are being washed in his blood right now. Awe wa ninu eje re lolo yi. You are being washed in his blood right now. Awe wa ninu eje re lolo yi. Oh yes. Beni. Oh yes. Beni. And there is greater conviction right now. There is greater conviction. Aha. Beni. Yes. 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 Beni. Aha. Beni. Aha.
Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, Jesus. Jesus. Thank you, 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 Jesus. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Aha. Benny. Ureka sairi katuko basida. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. No turning back. No turning back. Say your own. We have decided to follow Jesus. I have decided to follow Jesus. I have decided to follow Jesus. No turning back. No turning back. Ohun ko ohun ti o de mi lona yi meta lokan ba mi mu koro ohun ko ohun ti o de mi lona yi meta lokan ba wa mu ko lekan si ohun ko ohun ti o de wa lona iye meta lokan ba wa mu ko ro amen amen ni oruko jesu ni oruko jesu ayeraye olorun yin wa agbe oga fun oro tito oro iye oro ijoba run to tun ran si wa lasale yi ka le ma mu ona wa si pa ti ogbon ki a le ma ro igbe aye wa pe eyan to ni bi kan lo Jesu ma se o fun oro oluwa gbo pe wa apostle paul so pe kini o ya mi kuro nu fe christi se eyan ni se idani se oni baba wa ati olorun wa ohun ko ohun to fe ya wa kuro nu fe oruko Jesu oluwa mu kuro lodo wa ina oluwa oluwa ma gba lo wa ina oluwa o ya ma jorunu aye wa gbogbo ese ipinle gbogbo ese aye wa to so pe a o ni di orun gbogbo ese to so pe a o ni ba ijoba oluwa gba lo wa ati ri ara wa lasale yi inibi ta ku si baba ore ofe ati agbara lati se atuse oluwa yoda re fun wa loru yi gangan oluwa ba pade oluwa ko si wa oluwa ba pade oluwa gba pade lord search us tonight in the mighty name of Jesus. Lord, we want to know where we remain at. We want to know that things that will stop us. Lord, open our understanding to know it in the mighty name of Jesus. Open our understanding to walk upon it in the mighty name of Jesus. Lord, we don't want to perish. We don't want to perish with the word, the grace. Lord, grant unto us in the mighty name of Jesus. Baba wa ati Olorun wa, baba wa to tun lo ore ofe otun, Oluwa yoda re fun won. Oluwa yoda re fun won. Baba afe di orun, awon na roko je ma je orun sorun apadi. Nigbati awon ba di orun oruko Jesu ma je ka wa na lo sorun apadi Oluwa mu aduro ore ofe lati se fere lotun Oluwa gbe wo wa igbona okan oruko Jesu Oluwa yoda re fun wa lati ma se fere ninu oro re Oluwa yoda re fun wa be a se ma lo oruko Jesu Oluwa mu adele layo oruko Jesu Oluwa mu adele layo ogo ni fun oruko Oluwa Jesu Kristi Oluwa wa. Ba se lo suru ijoko wa eja mo re wa jade fun isin asale yi
Let's raise our offering for the for this evening's Bible study. Let's raise it to the Lord for prayer. Father, I want to thank you this evening for your love towards our life. We thank you for the grace you have given us to have heard this mystery from you, and the grace to be the door of them you have given unto us. Lord, be lifted up today now in Jesus' name. Father, Lord, this offering we raise unto you, sanctify them for your usage in the name of Jesus. I pray here on earth we will be paying offering. We will not pay in vain in the name of Jesus. Here on earth we shall reap thousands, and in heaven in all millions fold in the name of Jesus. Thank you, Jesus. In Jesus' name we have prayed. Praise the Lord. Hallelujah, my dad too. Praise the Lord.